Oríkì ìlú Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ bíbí ire éjú fowórà, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bọ́ni nóbìnrin, ẹ̀yin ọmọ olúwàbí, ọmọ olú ìwà, ọmọ ọbàńta, ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ òtún yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ bẹ́pẹ̀ òjàmọ́ máyé awóhun míì tún ṣe. Ìjẹ̀bú ọmọ arójòjoyè, ọmọ awúre fàṣẹ bánú, ọmọ olówó joyè méjì pọ̀. Olówó sílè ṣálẹ̀yìn, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọmọ arígbá ńlá buwó, ọmọ afọ́nwó bí ẹ ń fọ́n yangan. Ìjẹ̀bú ọmọ afìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, wọ́n ta méjì, wọ́n jẹ méjì síkùn ara wọn. Olórìṣà tí wọ́n ń fi méjì yòókù bọ. Ọmọ ẹlẹ́dìyẹ òkòkò màgà, èyí tí mi gbó kìjikìji. Ọmọ òun ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ máyọ̀ máyọ̀ mọ́, ohun tó ń ṣe ni ò ní lè pani. Ọmọ ọlọ́pẹ kan ọ̀jẹ̀gẹ́ tirigẹ́, ọmọ ọlọ́pẹ kan ọ̀jẹ̀gẹ́ tirigẹ̀, kò ga jù bẹ́ẹ̀ ni ò kúrú, ó ń fọwọ́ imọ̀ gbálẹ̀ gẹ́rẹ́gẹ́. Àfíjú Ìjẹ̀bú tí fọkọ ẹ̀ jápènà, àyè gbàjẹ̀bú ó wẹ́ni rẹ̀ ní wíníwíní, àyè gbàjẹ̀bú ó wẹ́ni rẹ̀ ní wìnìwìnì, àyè gbọmọ ògbòrògọ́lùdá ó bẹ́mọ lórí rẹ̀gírẹ̀gí, abọ́lọ́mọjà bí òpọ́mọ re, ẹ̀rù jẹ̀jẹ̀ ọmọ ògbókó gbààlà.